ẹ̀kọ́ bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú Joseph Okunola. A gbọ́dọ̀ ṣẹ́gun líle pa nǹkan tara wa láì bìkítà àwọn nǹkan ìjọba ọ̀run. Jésù sọ fún wa, ó ní ẹ tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Ó ní èyí tó kù kí láá ṣe o. Pé ẹ jẹ́ ká jẹ́ kí nǹkan Ọlọ́run ó ká wa lára. Ẹ fọlọ́run ṣàkọ́kọ́ nínú ayé yín. Kódà nígbà tó ò lówó lọ́wọ́ yìí náà ni. O ò ní sọ pé tọkàn mi wá balẹ̀ máa wá sí lọ. Irọ́ tẹ́rí nínú òsì nínú àìní iná lẹ ti máa bẹ̀rẹ̀ láti kọ́kọ́ fi Ọlọ́run. Àwọn tí wọ́n máa ń gbé wọ̀n níwájú Ọlọ́run ni àwọn tó ń sin bàbá nínú ẹ̀mí àti ní òtítọ́. Nígbà tí wọ́n ò ní obìnrin opó yẹn, nígbà táwọn èèyàn ń fowó lẹ̀ nínú tẹ́ǹpì, oní mílíọ̀nù ń gbé lẹ̀, oní táùsàn gbé lẹ̀, ṣùgbọ́n obìnrin yẹn ọ̀ní ní lóní, ó sì fi lẹ̀. Bí wọ́n ṣe fowó bẹ̀ ni Jésù ń tẹ́jú mọ́, ó ń ṣe àmójútó tó kálukú bá fi bẹ̀. Jésù kì í ṣe owó ọjà asán. Bẹ́ẹ̀ bá ta fun náà ni ọ̀rá. Bẹ́ẹ̀ bá ṣe ta fun náà ni ó ṣe. Ìtumọ̀ ni pé bí n bá ṣe sáyé mi níwájú rẹ̀ ni màá ṣe jèrè.